hallelujah. Ọ̀rọ̀ méje ni Jésù sọ lórí igi àgbélébù. Ọ̀rọ̀ keje tó gbẹ̀yìn ni pé ó parí. Ìbànújẹ́ ayé ẹ ó parí. Ìjà ayé ẹ parí. Ẹkún òṣè parí. Ìbànújẹ́ parí. Ohun gbogbo búburú àti ìwé títà sánìkan àti fàáyà. Gbọ́ mi, ìjà dópin ogun sì tán. Olùgbàlà jagun olú. Orin ayọ̀ la ó máa kọ. Hallelujah, yeah. Ayara balia, eso balia kapali to paya. Woo! Hey, yeah. Bobby, gbogbo ipá ni kú ti lò, ṣùgbọ́n Kristi fòkun rẹ̀ ká. Ayé ó yó ayọ̀, hallelujah. Asada paria topa. Jésù jí pẹ̀lú agbára ńlá kúrò nínú òkú, ó sọ pé ó parí. Ó ṣẹ́gun ikú àti ìgbòkú. Listen, ọjọ́ mẹ́ta náà ti kọjá, ó jíǹde kúrò nínú òkú. Ẹ fògo fún Ọlọ́run wa, hallelujah. Aya da belia. Listen, ó dẹwọ́ ọ̀run àpàdé, ó ṣílẹ̀kùn ọ̀run sílẹ̀. Ẹ kọrin ìṣẹ́gun rẹ̀, hallelujah. Ayayaya. Listen, Jésù nípa ìyà tó jẹ, gbà wá lọ́wọ́ oró ikú. Kálẹ̀yé ká sì máa yọ̀ o, hallelujah. Aya, rejoice in the Lord. Ayoda. Ìlú yẹn dà, oya. Dansa kì bàbá, ojoojúmọ́ lóore rẹ̀ sí mi. Gbé ọwọ́ yẹn sókè báyìí ká tún bá sún àgọ́ pẹ̀lú ayọ̀. Àyà sọ pé ìjà dópin ogun sì tán. Olùgbàlà